wòlíì ezekiel ọ̀dẹ́dọ̀yìn ti fi ìran ìkìlọ̀ tó lágbára ránṣẹ́ sí pásítọ̀ àgbà fún gbogbo deeper life pátápátá pásítọ̀ williams fọlọ́runṣọ́ kúmúyì. Kí ni prophet ezekiel sọ fún pásítọ̀ kúmúyì gẹ́gẹ́ bí ìran tí wọ́n rí? Ó ṣe bí ẹni pé ó ti wá ń di lemọ́lemọ́ pé àwọn àgbà pásítọ̀ káàkiri ni a rán wòlíì yìí sí. Eléyìí sì lè bẹ̀rẹ̀ sí ní mú oríṣiríṣi ọ̀rọ̀ jáde nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ti jáde látẹ̀yìnwá tí wọ́n ti ń sọ ìran fún àwọn èèyàn ńláńlá. Ìkìlọ̀ wà lára ọ̀pọ̀lọpọ̀ àwọn ìran tí a fi rán wòlíì yìí sí ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀, ìyẹn wòlíì ezekiel. Ìkìlọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìran wọn dá lé lórí pé kí àwọn pásítọ̀ yìí pé kí wọ́n má kúrò ní ìlànà tí Ọlọ́run pè wọ́n sí, àti ọ̀rọ̀ àjọ ìrònúpìwàdà wípé ọ̀pọ̀lọpọ̀ wọn bó bá ṣe wípé wọ́n ti ń tẹsẹ̀ bọ nǹkan kan, wọ́n ti ń tọwọ́ bọ oríṣiríṣi, wípé kí wọ́n tètè ronúpìwàdà o kí ìdájọ́ Ọlọ́run kó tó sọ̀kalẹ̀ lé wọn lórí. Ìròyìn jẹ́ kó yé wa pé àti ìlú Òṣogbo ni wòlíì ezekiel ti wá sí ìlú Èkó, tọ́lọ́run sì ti ń lò wọ́n láti sọ ìran fún àwọn èèyàn ńláńlá, àwọn ọ̀tọ̀kùlú ìlú, àwọn pásítọ̀ ńláńlá nílẹ̀ Nàìjíríà. Kí wá ni wọ́n rí sí pásítọ̀ kúmúyì? Nítorí pásítọ̀ kúmúyì jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn pásítọ̀ tí wọ́n gba Ọlọ́run gbọ́, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì gbà wọ́n gbọ́, tó sì jẹ́ pé kò fi bẹ́ẹ̀ sí ọ̀rọ̀ burúkú kan tó jáde tó ṣẹlẹ̀ nípa wọn. Àmọ́ ẹ já gbọ́ ohun tí wòlíì ezekiel tí wọ́n rí gẹ́gẹ́ bí ìran sí bàbá kúmúyì ti ìjọ Deeper Life. Welcome to CrossBlogX TV. Remember to like, share, and follow us. Watabolika. I am the God of all universe, said the Lord. I remain the lies to everyone, said the Lord. I direct, I guide, Shindaya Makailebo. I punish, Shindaya Makailebo. I dictate, Shindaya Makailebo. I am the only Lord, said the Lord. Was Shindaya Makailebo. Watabolika, was Shindaya Makailebo, Sindaboliku. Chiribo kubasaribo kubasiribo. My message goes so. Pastor W.F. Kubuyi, Shindaya Makailebo. Iṣẹ́ yìí lọ sí ọ̀dọ̀ Pastor. Chiribo kubasaribo kubasiribo, Shindaya Makailebo, Sindaboliku. Chiribo kubasaribo kubasiribo. Watabolika, Shindaya Makailebo. My one stand. Ìkìlọ̀ mi dúró. Chiribo kubasaribo kubasiribo. For those who are here, fún àwọn tí wọ́n létí. Shindaya Makailebo. Let them listen. Shindaya Makailebo. Wọ́n gbọ́. Shindaya Ma. The journey to my kingdom is slippery. Ìrìn àjò sí ìjọba. Chiribo, Watabolika, Shindaya Makailebo. Those who think they are on the way, they are falling. Shindaya Ma. What's Shindaya Makailebo? But those who listen to my instructions easily make it to my kingdom, said the Lord. Watabolika, Shindaya Makailebo. Shindaya, listen to me. Watayama. When you started, Kailebo, Shindaya Makailebo, Shiribo kubasaribo kubasiribo, you started in the way, Shindaya Makailebo. Watabolika, that please me, Shindaya Makailebo. You stood among them, Shindaya Makailebo. Watayama, Shindaboliku Kailebo, Shindaya Makailebo. I gave you several things, Shindaya Makailebo. I gave you wisdom. I gave you knowledge. Shiribo kubasaribo kubasiribo. To be able to interpret my words, Shindaya Makailebo. Shindaboliku Kailebo, Shindaya Makailebo. I gave you power. Shiribo kubasaribo kubasiribo. Shindaya Makailebo. I gave you authority. Shiribo kuba. I gave you gifts. Shindaya Makailebo. Many things were given to you for you to be able Shiribo kubasaribo kubasibo to walk in the road. Shindaya Makailebo.
Watabolika freely to my kingdom. Sindaboliku. What's in the Makailibo? Sindamakailibo. But on that road, you refuse to allow my spirit to speak. Sindamakailibo. You silence my spirit. Sindayama. Watabolika Sindaboliku Wakailibo. Sindamakailibo. You do not allow my warning to stand. Sindayama. Oh, by Kilomila. Kailibo Sindaboliku Watabolika was Sindayama Kailibo. Many who are war on that race. You want to say Shiribo Kubasaribo Kubasiribo. Sindayama do not have power. Neither do they have. Sindayama Kailibo. My spirit in them. For you to keep them fish. Sindayama. The gift I release to the judge were not allowed to function. Sindayama. What's in Sindayama Kailibo? Some dirty kill them. Sindayama Kailibo. They became Sindayama Kailibo irrelevant, unable to work for me. Sindayama Kailibo. I ask you to raise the soldier. Sindayama Kailibo. Positively, you raise the soldier, but the soldier you raised, they were incompetent. Shiribo Kubasaribo Kubasiribo. Sindayama Kailibo Watabolika. They were not fit for the journey. They were funny. Sindayama Kailibo. Within the middle of the road, say the Lord. Watabolika. Wakailibo. The journey to my kingdom, Sindayama Kailibo. Lead us who are filled with my spirit, said the Lord. Shiribo Kubasaribo. That's why many of them funny on that road, said the Lord. Shiribo Kubasaribo Kubasiribo, Sindayama Kailibo. On the journey, Sindayama Kailibo. Sindayama Kailibo. You release part of what I gave you to go scot-free. Sindayama. Shiribo Kubasaribo. They left you. Sindayama. Watabolika Sindaboliku. For you do not allow Sindayama Kailibo my spirit to speak from diverse way to you. Sindayama Kailibo. You thought you have them all. Sindayama Kailibo. But the fact be the case. Shiribo. I am the Lord that speak in parable. Sindayama Kailibo. And I also speak in diverse way. Shiribo. Watayama Sindayama Kailibo. Shiribo Kubasaribo. Watayama. You ask. But the church members are not Sindayama. Watayama. Shiribo Kubasaribo. They are too cold. Shiribo Kubasaribo. That's why darkness for the church. Witches for the church. Shiribo Kubasaribo Kubasaribo. The keeper inflating people. Sindayama Kailibo. Tormented them. Sindayama Kailibo. Send them away from my past. Watabolika. Sindayama Kailibo. Where you have my word. Shiribo Kubasaribo. But you refuse to have my power. My authority. You refuse to allow my spirit to speak. Shiribo Kubasaribo. Devil caught in the devil's way. Shiribo Kubasaribo. To block the road. Shiribo Kubasaribo. See, many soldiers who have been raised for my kingdom to be able to work for me. Shiribo Kubasaribo. They don't have what it is. If you have this, they cannot work for me. Shiribo. They easily get tired. On the journey, Shiribo Kubasaribo. Watabolika. It has been written in my words that those who do not have my spirit and not belong to me, said the Lord, may go from me. Kailibo. Allow these other people to be filled with my spirit. Sindayama. Watabolika Kailibo Sindaboliku. Let them see this in my way. On that journey, Watayama. Shiribo Kubasaribo. You mingle with those I have ordered you not to mingle with them.
ó darapọ̀ mọ́ àwọn Shiribo, you think joining them will make you to gather for my kingdom? ó rò pé nípa eléyìí ló fi lè kójọ sí ìjọba. They came wọ́n wá and packed many things from you. Shiribo, Kubasaribo, Kubasiribo. What's in the Makailibo? I get to my fear. bómi Shindaya Makailu. I get to my words. bómi ọ̀rọ̀ mi. Watayama. What's in the Makailibo? Shiribo Kuba. I must tell you. mo gbọ́dọ̀ sọ fún ẹ. Shiribo Kubasaribo Kubasi. Devil have taken many things èṣù ti gba ọkọ. from your side. Darkness, full the church. òkùnkùn kún inú jọ. You remain Shindaya Makalibo with the few people, the only man standing. ó sì dúró pẹ̀lú àwọn èèyàn díẹ̀ tó kù. Shiribo Kubasaribo Kubasibo. Millions ọ̀gọ̀rọ̀ who thought they are worshiping me in your garden. tí wọ́n rò pé àwọn ń sìn mí ní ọ̀dọ̀. They were being captured by the devil. èṣù mú wọn. Kailibo Shindaboliku. Many were initiated Shindayama wọ́n ní a gbé wọn. because they don't have my fire. lórí pé wọ́n They don't have my power. Shiribo Kubasabu. That's why ìdílé lẹ́yìn witches tí àjẹ́ and the church as their hiding place. Say the Lord. tí àjẹ́ fi ń farapamọ́ sínú ìjọ. I give to my voice. bómi Shiribo Kubasaribo Kubasiribo. Watayama Kailibo. Wasinayama Kailibo. Watabolika Sindabo. You have to allow my spirit ọgbọ́dọ̀ gba ẹ̀mí mi láyè to war from that church. láti iṣẹ́ nínú. Please, Shindayama Kailibo. Watabolika. I scatter the church. Shindayama Kailibo. yóò bá rí bẹ́ẹ̀ mo. Shiribo Kubasaribo Kubasiribo. Shindayama Kailibo. And I will withdraw those who really belong to me. bẹ́ẹ̀ ni màá gbé àwọn èèyàn mìíràn dìde tí wọ́n jẹ́. Wasinayama Kailibo. Watabolika Kailibo. Watayama Sindaboliku Kailibo. If you die now, tó bá kú báyìí Shiribo Kubasaribo Kubasiribo. Watabolika Shindayama Kailibo. The works you thought you have done, Kailibo cannot stand. Say the Lord. iṣẹ́ tó rò pé ó ti ṣe kò lè dúró. This is your evaluating time. àkókò láti yẹra. Kailibo Shiribo Kubasaribo Kubasiribo. I've given you mo ti fi fún ẹ a little time àkókò díẹ̀ to evaluate yourself. láti yẹra ẹ wò. Shiribo, the end of the journey is very close. òpin ìrìn àjò náà súnmọ́ Shiribo, more than before. Watayama. tẹ́lẹ̀ lọ. Who is in the Yama Kailibo? Sindaboliku. Watabolika Sindaboliku Kailibo Sindayama Kailibo. The one you thought eléyìí tí o rò will be able to replace you. Shindayama. pé ó máa dúró fún ẹ. Kailibo Sindaboliku. I'm not going in that directions. mi ò gba ibẹ̀ lọ. Shiribo Kubasaribo Kubasiribo. What's in the Yama Kailibo? Again to my church. bómi Shiribo, you have a seed to my word. Shindayama Kailibo. gbọ́dọ̀ tẹ̀ sí ọ̀rọ̀ mi. But Shiribo, you don't allow my spirit to guide you. Shindayama. ó ní ìtara sí ọ̀rọ̀ mi ṣùgbọ́n ò gba ẹ̀mí mi láyè Kailibo Shindaboliku Watabolika. You see those, ṣé o rí àwọn they yẹn have secretly mingle with you. tí wọ́n ti darapọ̀ mọ́ ẹni. Stay your clothes. Shiribo Kubasaribo Kubasaribo Kubasaribo. Well. Allow them to go on their separate way. tí Shindayama. wọ́n bá ti wọn lọ. Watayama. Wash my tent. tún àgọ́ mi ṣe. Shiribo Kubasaribo Kubasiribo. If the tent is not washed, tí àgọ́ náà Shiribo. bá ti ṣe. Kailibo. What's in there, Makailibo? Shindayama Kailibo. I bring judgment. Say no. àmú ìdájọ́ wá. Watabolika. ọ̀rọ̀ ìran rẹ̀ Kailibo hàn Shindaboliku. sí bàbá I love you. Kúmúyè Mo ẹ̀rí fẹ́ tó ọ. lágbára. For you. I stood for long. lórí pé o ti dúró ti pẹ́. Shiribo Kubasaribo Kubasiribo. Shindayama. Who can succeed without my spirit leading them? ta ló tún lè gbaṣẹ́ lẹ́yìn ẹ láìsí ẹ̀mí mi nínú It wọn. is impossible to succeed, to be successful kò ṣeé ṣe láti when my spirit is not there. Say the Lord. tí ẹ̀mí mi kò bá sí níbẹ̀. I give to my voice. bómi Shiribo. Watayama. If you seek me, tó bá wá mi I make myself available. màá jẹ́ kó rí mi. I will restore glasses. I restore voices. màá dá ohùn padà màá dá ìran padà. Shindayama. Kailibo. I must tell you, mo gbọ́dọ̀ sọ fún ẹ. your former wife, ìyàwó ẹ̀ àkọ́kọ́ the deaths
ikú ẹ̀ was not from me. ìṣe látọ̀dọ̀ mi. Shiribo, Kubasaribo. There are many things ọ̀pọ̀ nǹkan to be revealed. Shindayama Kailibo. ni yóò di ìfihàn. Shindayama. Watabonika. Your second wife ìyàwó ẹ̀kejì was not my plan. ìṣe ìpinnu mi. Shiribo, Kubasaribo. Watayama Sindayama Kailibo. Shindaboniku. Shindayama. I'm a God. Shindayama. What's Shindayama Kailibo? Watayama Sindayama Kailibo. Shindayama. Kailibo Shindaboliku. Fool. Cannot understand my word. ó pe ọ̀rọ̀ mi kò lè yé wọn. Watayama. Wasindayama. I want to pass through the judge mo fẹ́ la ìjọ náà kọjá to make my plan established. láti mú ìlérí mi ṣẹ. Wasindayama Kailibo. Who can face me in the battle? ta ló lè dojú kọ mí ní o. No one. Shiribo. ẹni náà Wasindayama Kailibo. Well, positively for me. ṣiṣẹ́ dáradára fún mi. Kailibo. A positive work iṣẹ́ tó dára is the one I want. ó ní mo fẹ́. Watabonika. Wakailibo. A time is nearer. àkókò náà ti súnmọ́. Nearer. ó súnmọ́. Nearer. Osu. Watayama Sindayama Kailibo. I've heard your prayer. mo ti gbọ́ àdúrà ẹ̀. Shindayama. Watayama Sindayama Kailibo. Watabonika Sindaboliku Kailibo Sindaboliku. But ṣùgbọ́n my word will stand. ọ̀rọ̀ mi dúró ṣinṣin. My word will stand. ọ̀rọ̀ mi dúró ṣinṣin. Kailibo. And my way bẹ́ẹ̀ ni ọ̀nà mi is different from man's ways. ó yàtọ̀ sí ọ̀nà ènìyàn. Shiribo Kubasaribo Kubasiribo. Stand on my word. dúró pẹ̀lú ọ̀rọ̀ mi. Never depart from it. má ṣe yà kúrò ní ọ̀rọ̀ mi. Shiribo Kubasaribo Kubasiribo. Shindayama Kailibo. Out of the danger, be raised by you. láàárín àwọn jagunjagun tá a yàn Where I feel ni màá kú. and sent to appropriate quarter Man. where their word will be useful. màá rán wọn káàkiri lọ síbi tí iṣẹ́ wọn yóò ti di lílo. Kailibo. I have seen my work and I've done it. mo ti wo iṣẹ́ mi, mo ti ṣe. I am the God of hosts. ní ọlọ́run Wasindayama Kailibo. Watabolika Sindaboliku. Wakailibo Sindayama Kailibo. Walikame Sindaboliku. Shiribo Kubasaribo. Before you go, kó tó lọ mighty will happen. ọ̀pọ̀ nǹkan ló ṣe. So we die. ọ̀pọ̀ èèyàn máa kú. Shiribo Kubasaribo. Watayama Sindayama Kailibo. Some incidents will occur. ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló máa And ṣe. we allow different occurrence. màá gba ìṣẹ̀lẹ̀ láti. Shiribo Kubasaribo Kubasibo. I've spoken. mo ti sọ̀rọ̀. Shindayama Kailibo. My word cannot be understood by a fool. ó pè ọ̀rọ̀ mi kò lè yé wọn. Said the Lord. God of hosts. Shindayama ní Kailibo. ọlọ́run tó. Watayama Sindayama Kailibo. Kailibo Sindamoliku. Wairibo Sindaboliku Sindayama Kailibo. Watabolika Sindayama Kailibo. Walikama Sindayama Kailibo. Shiribo Kubasaribo. I remain the Alpha, mo jẹ́ alpha Omega, àti omega. beginning, ìbẹ̀rẹ̀ middle, àárín and the end àti òpin. of everything. ohun gbogbo. I come quickly. ó dé ní kankan. Shout aloud. ní olúwa wí. ọ̀pọ̀ ìgbà tí àwọn wòlíì bá jáde láti sọ ìran báyìí náà ni àwọn èèyàn máa ń gbàgbọ́ pé ìmíì nínú àwọn wòlíì yìí àbí pásítọ̀ yìí wọ́n ń jáde láti di mímọ̀ ni. Ìgbésẹ̀ kúkú ti mọ̀ pé ayélujára ó ti gba ọ̀pọ̀lọpọ̀ èèyàn láyè láti polongo ara wọn. Ohun tó fà á ni pé bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìran yìí bá ti jẹ́ pé ó níṣe pẹ̀lú àwọn ọ̀tọ̀kùlú ìlú lọ́balọ́ba, àwọn pásítọ̀ tó gbajúmọ̀ tán sì lérò rẹpẹtẹ, ìgbàgbọ́ àwọn èèyàn ni pé bí èèyàn bá ti ń sọ ìran fún àwọn èèyàn ńláńlá báyìí, ó di dandan kí àwọn èèyàn wọn, àwọn èèyàn káàkiri ibi tí wọ́n lẹ́kadé tọ́pẹ̀kadé, ó di dandan kí wọ́n mọ ẹni tó sọ ìran náà. Ṣùgbọ́n ibi tí irọ́ bá wà náà lòtítọ́ máa ń wà. Ó sì dáa kéèyàn máa fi ẹ̀mí wádìí ohun gbogbo kó sì di èyí tó jẹ́ òtítọ́ mú ṣinṣin. Nítorí ẹni tó bá rán ní iṣẹ́ lábẹ̀rù, àìbẹ̀rù ẹni tá ó jẹ́ fún. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn wòlíì tọ́lọ́run pè, bẹ́ẹ̀ ló ṣe rí.
èyí tó wá burú jù ni pé kọ́lọ́run kó má rán yàn ńṣẹ́ kéèyàn sì máa jẹ́ṣẹ́ tọ́lọ́run ò rán àtúbọ̀tán ẹ̀ máa ń lágbára o. kí lè ròyìn nípa àwọn ìran tí ẹ ti rí nínú fọ́nrán káàkiri tí wòlíì Ezekiel ti rí sí àwọn pásítọ̀ lóríṣiríṣi àti ìran yìí tí wọ́n rí sí pásítọ̀ Deeper Life, pásítọ̀ WF Kumuyi? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.